Adéjì rẹ̀. Ẹ kú ọdún o, ẹ kú ìyèdún o, ẹ ó ṣe púpọ̀ ọdún láyé. Àpátádé àpáta pàrẹ̀wìdé kọ́kọ́nà tó kóorewu èyí gbára tuntun yọ. Àwọn ẹdújọbí ni wọ́n sọjọ́ ìbí. Èjì ara àsokùn ẹdun tí ń gbọ́ orí igi rétérété. Àtètè jí onílé àjálẹ̀ mọ́ tónítóní ẹ̀dùn àmọ́ torí igi rétérété. Ṣé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ti dára lẹ́wà tẹ́ mọ́délẹ̀ bí òyìnbó òkótókì. Happy birthday to both of you. Ẹ kú ẹdún ẹ kú ìyèdún o. Ọdọọdún lẹ ó máa fi lágbára lọ́wọ́ Ọlọ́run bàbá. Ẹ̀yin ọmọ akíbí yìí ẹ kú ọdún o. Ẹ̀dá ni yìí torí ẹ̀dá nìyẹn bàbá tó bí yìí lọ́mọ. Láyé lolú mama Kevin mama Melvin ọmọ Kẹ́hìndé mọ́mísí Oyídàmọ́lá mọ́mísí Fowówẹ̀mí èjì ara àsokùn ẹ máa gbọ́. Ẹ̀yin lọ́mọ ẹ̀dá ìgbàgbọ́jọ ẹ̀yin lọ́mọ alákẹ́jọ́bí ẹ̀yin lọ́mọ ẹ̀dá ọmọ abẹ́lẹ̀jà ọmọ agẹ́sí bàbá ọmọ ajógbẹ́rú mọ́jọ́gbẹ̀kọ ẹrú àmọ́ sí ní ẹ̀kọ́ olé sí i. Ẹ̀yin ọmọ Olúmọ ibi tó Olúwa fogun lù yín mọ́ níjọ́ Olúmọ. Ẹ̀yin lọ́mọ ẹ̀dá tó gbálé ẹ̀dá tó kó gbogbo ìgbàlẹ́gbẹ̀ ẹ̀dá máa ń jàlé. Ọmọ yimúyimú lóró òkè ọmọ nàmúnàmú lóró òkú. Àtà tó bá dún nàmúnàmú ó sọ̀rọ̀ òjẹ̀ni. Ó tẹ́lẹ̀ kíní mo délé bàbá tó bí yín lọ́mọ mo ní kẹ́ wá fọ́rọ̀ hàn mí ẹni kí n gúnyé funfun lẹ́lẹ́ kí ro kàkà mi nìjọ. Mo gúnyé funfun lẹ́lẹ́ bọ̀rọ̀ kàkà mi nìjọ kàkà kẹ́ ẹ̀ fọ́rọ̀ hàn mí pẹlẹbẹ gilẹ̀ gbélé mi lọ́wọ́ o. Ó tún tẹ́lẹ̀ kéje wẹ̀. Mo ní kẹ́ wá fọ́rọ̀ hàn mí nílé Aláké lílé Olúmọ. Ẹ tún ní kí n gúnyé funfun lẹ́lẹ́ kí ro kàkà mi nìjọ mo tún ṣe bẹ́ẹ̀ tán pẹlẹbẹ gilẹ̀ gbélé mi lọ́wọ́. Ìgbà tó tẹ́lẹ̀ kẹta kàkà kẹ́ ẹ̀ fọ́rọ̀ hàn mí ẹ tún ní kí n gúnyé funfun lẹ́lẹ́ kí ro kàkà mi nìjọ. Mo tún ṣe bẹ́ẹ̀ tán pẹlẹbẹ gilẹ̀ gbélé mi lọ́wọ́. Mo wá bẹ́ẹ̀lì mo ní kí ló dé. Ẹni jẹ́ mi ò mọ̀ wípé yumúyumú lóró òkè nàmúnàmú lóró òkú. Àgbà tó bá dún nàmúnàmú sọ̀rọ̀ òjẹ̀ni nílé bàbá tó bí yín lọ́mọ. Ọba márùn níbẹ̀ lóde ẹ̀dá Aláké gbogbo wọn pátá ni wọ́n dádé Olúbàrà ọba àwòrán ọba olówó odùwú ọba ọ̀ṣìlẹ̀ ọba. Aláké ẹ̀dá kọ́ ṣé bàbá mi lálàáfíà ara. Ìbàdàn ní olúyẹ̀lé lẹ ti ń pa wájé. Ẹ ó máa ní tajé ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ẹ ò ní ṣubú dànù. Happy birthday to both of you and we all wish both of you long life and prosperity ìjọdún wà mìnìtì. Olórí ẹ̀dẹ́ nìyẹn ló ní kí n máa kí yín o. Ó ló sọ wípé àpátẹ́wì òní lọ́jọ́ ìbí àwọn èjì rẹ̀. Ó ní kí n gbẹ́nu dákẹ́ òwúlò ó ní kí n máa kí yín dáadáa. Superior Evangelist Prophet ASA Ọlá Jésù Ìmọ́lẹ̀ Olúwa. Ó ló sọ wípé bẹ́ẹ̀ ti sọdún èyí o ẹ ó tún ṣèmí sí i. Tó bá lẹ́ni tó béèrè wípé ta ló kọrin ewì fáwọn èjì rẹ̀ ẹ sọ fún wọn wípé àpáta ewì ni. Tó bá lẹ́ni tó fẹ́ kàn sí mi ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi. Àpáta amọ̀gbéra pa ó dìbí tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀ kílẹ̀.